Tọ́lání jáde nílé pẹ̀lú ọmọ rẹ̀ kékeré, ó gbé sẹ́yìn ọkọ̀. Bẹ́ẹ̀ ni Tọ́lání ń wa ọkọ̀ lọ, ó sì ń fóònù lórí pé ó ń wa ọkọ̀ yìí lẹ́ni tí ó ń lọ sí ọjà àgbàlódé kan ládùúgbò tí ó jìnnà sí àdúgbò wọn. Bẹ́ẹ̀ lọmọ rẹ̀ ń ṣeré lẹ́yìn ọkọ̀ pẹ̀lú ohun ìṣeré tí wọ́n fi fún un. Tọ́lání débi tí ó ń lọ, ó páàkì ọkọ̀ sílẹ̀ tó ń ti pé ó tó ń bá ọ̀rẹ́ rẹ̀ rojọ́ lórí fóònù. Ìgbàgbé ṣe kò tiẹ̀ rántí pé òun gbé ọmọ lọ́wọ́. Bó ṣe sọ̀kalẹ̀ ni ó pa ilẹ̀kùn ọkọ̀ dé pà tó sì nọ́ọ̀kì ọkọ̀ tó gba inú ọjà lọ láti déédéé bíi aago 10. Bọ́mọ ìṣeré tó bọ́lẹ̀ ní mọ́mọ yìí ń pariwo dádì dádì dádì, ṣùgbọ́n Tọ́lání ò gbọ́ torí pé fóònù ń bẹ ní etí rẹ̀. Ọmọ yìí gbìyànjú àti ṣí ilẹ̀kùn ọkọ̀ gẹ́gẹ́ bí ọmọdé ṣe máa ń gbìyànjú ọ̀rá bisikíìtì. Ọmọ yìí ò rí ilẹ̀kùn ọkọ̀ sí o. Bẹ́ẹ̀ ni Tọ́lání tó pàdé ọ̀rẹ́ rẹ̀ kan nínú ọjà ni wọ́n bá jọ ń ṣàwàdà, ni wọ́n jọ ń ṣeré. Wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ra àwọn nǹkan ohun èlò tí wọ́n fẹ́ lò. Wọ́n tún jọ lọ sí ibi tí wọ́n ò ti sanwó, wọ́n tún rojọ́ níbẹ̀. Lẹ́yìn nǹkan bíi wákàtí 2 tọmọ yìí ti ń gbìyànjú àti ṣílẹ̀kùn, orunú ọkọ̀ ti ń dà láàmú. Gbogbo ògbìyànjú rẹ̀ kò rí ilẹ̀kùn ọkọ̀ yìí sí o. Ó ti rẹ̀ ẹ́ ló bá fẹ̀yìntì ló jókòó tó ń ti dààmú yìí. Kòrónà báyọ̀ kankan. Tọ́lání bẹ́ẹ̀mí títí ń bá ọ̀rẹ́ rẹ̀ rojọ́. Ó ti gbàgbé pé òun fi ọmọ sínú mọ́tò. Ṣàdédé ló rántí eré bá bẹ̀rẹ̀ sí ní sáré lẹ́sẹ̀ Tọ́lání o. Ní Tọ́lání ń sáré tó ń tèrè ni wọ́n jọ ń sá ara wọn. Ó rọ́ọ̀lù arákùnrin kan tí ó pàdé lọ́nà. Gbogbo ìgbà yìí ọmọ yìí ń bẹ nínú ọkọ̀, ó ń gbìyànjú ṣùgbọ́n ó ti rẹ̀ ẹ́. Oru yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ọmọ yìí ò lè mí mọ́. Ó ṣubú lulẹ̀. Arákùnrin kan páàkì ọkọ̀ sí ẹ̀gbẹ́ ọkọ̀ tiwọn gẹ́gẹ́ bí èèyàn ṣe máa ń páàkì lẹ́gbẹ̀ẹ́ ara ẹni. Òun bọ́lẹ̀ yóò wòra rẹ̀ nínú gíláàsì kí òun ó tún un ṣe. Ṣàdédé lórí ọmọ kan nínú ọkọ̀, ó gbá ilẹ̀kùn ọkọ̀ yìí, ó gbá gíláàsì, ó rí pọ́mọ yìí ò mira. Ta ló wá páàkì ọkọ̀ sílẹ̀? Ará àdúgbò, ẹ̀yin wo lẹ wà ń bí? Ẹ gbà wá, ọmọ kan ń bẹ nínú ọkọ̀ ń bí, ẹ jẹ́ á la ẹ̀mí ọmọ yìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn sáré sí wọn, àwọn tó wà nítòsí sáré sí wọn. Oníkálùkù gbìyànjú báwo ni wọ́n ó ṣe ṣílẹ̀kùn ọkọ̀ yìí. A sì mọ̀ pé kò ṣeé sí bí ò sí kọ́kọ́rọ́, gidigba ò sílẹ̀kùn àfẹ́ni tó bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá gíláàsì ọkọ̀ yìí, wọ́n ń fa ilẹ̀kùn kó wá ń gbìyànjú bó ṣe lè ṣe. Bẹ́ẹ̀ lọkùnrin rántí wípé òun ní irin kan nínú ọkọ̀ òun, ló bá ṣí ọkọ̀ tiẹ̀, ó gbé irin yìí, ó ń gbé lọ sídìí ọkọ̀ tí Tọ́lání park. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé wọ́n ti gbìyànjú ṣùgbọ́n kò sí agbára. Ó da irin yìí bo ọkọ̀ yìí lákọ̀ọ́kọ́, ó tó dàbò lẹ́ẹ̀kejì ní gíláàsì ọkọ̀ yìí bá fọ́. Wọ́n ṣílẹ̀kùn ọkọ̀. Kété tí wọ́n ṣílẹ̀kùn ọkọ̀, ìgbìyànjú bò ní wọ́n ó ṣe la ẹ̀mí ọmọ yìí ni wọ́n ń sáré. Ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Ọmọ yìí ti gbẹ́mìí mì. Wọ́n gbé jáde. Bóyá tí atẹ́gùn bá fẹ́ sí, bóyá ó ṣeé ṣe kí wọ́n ó rí ẹ̀mí ọmọ yìí dù o. Ṣùgbọ́n wọ́n gbìyànjú títí wọn ò rí ẹ̀mí ọmọ yìí dù. Ó ti bọ́ sí àlìkìyámọ̀. Abẹ́lọ́hun, Ọlọ́run má fi ikú ọmọ, má fi kàn wá o, má sì fi àwọn ọmọ wa, má fi pa wá lẹ́kún. Kó wá bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Ẹ jẹ́ á pe àwọn dókítà, ẹ jẹ́ á pe hospital, bóyá wọ́n tiẹ̀ lè bá wa du ẹ̀mí ọmọ yìí. Ọkùnrin yìí wa ọmọ yìí mọ́yà, ó dì mọ́yà. Ìbànújẹ́ bá. Bẹ́ẹ̀ ni Tọ́lání ń sáré bọ̀. Nígbà tí ó wọ ọ̀kan, ó rí pé wọ́n ti gbé ọmọ jáde nínú ọkọ̀. Gbogbo ń tó lọ rà lọ́sọ̀nù. Òun náà sáré sí ọmọ yìí ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Ẹ̀kọ́ ńlá leléyìí fún gbogbo àwa tí à ń wakọ̀ tá a sì ń lo fóònù. Ẹ jẹ́ á máa fiyèsí gbogbo ń tá a bá ń ṣe. Ọlọ́run ní fi ikú ọmọ, Ọlọ́run ní fi kàn wá o. Gbogbo ń tá a bá ń ṣe kí làákàrí wọ́n máa wà ń bẹ̀. Ọlọ́run kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ àwọn ọmọ wa.